Pẹ̀lúpẹ̀lú ìgbà ìmọ̀ yìí lé Ọlọ́run ti fojú fò dá. Ṣùgbọ́n nísinsìnyí ó pàṣẹ fún gbogbo ènìyàn níbi gbogbo láti ronú pìwàdà. Ó pàṣẹ fún mi, ó pàṣẹ fún ọ láti ronú pìwàdà ẹ̀ṣẹ̀ wa ní tòótọ́. Ṣùgbọ́n gbọ́ o, ó sọ nǹkan kan kó tó di bí ìrònú pìwàdà yẹn, ó lóun fojú fo gbogbo ẹ̀dá. Kí ló fojú fò dá? Ó fojú fo ẹ̀ṣẹ̀ mi dá. Ó fojú fo ẹ̀ṣẹ̀ rẹ dá. Ṣùgbọ́n tí ó bá fojú fò ó dá ní tòótọ́, a jẹ́ wípé èmi àti ìwọ a ó ronú pìwàdà ẹ̀ṣẹ̀ yẹn ní tòótọ́. Èyí ni wípé a ò ní dá ẹ̀ṣẹ̀ yẹn mọ́. Eléyìí la rí kà ní ìwé Iṣẹ́ àwọn Àpọ́stélì orí ìkẹtàdínlógún ẹsẹ̀ ọgbọ̀n. Ọlọ́run ń pè mí àti ìwọ fún ìrònú pìwàdà òtítọ́. Ó ní wípé tóun ò bá fojú fo àwọn ẹ̀ṣẹ̀ ọtí mímu yẹn, àwọn ẹ̀ṣẹ̀ irọ́ pípa yẹn, àwọn ẹ̀ṣẹ̀ àgbèrè ṣíṣe yẹn, àwọn ẹ̀ṣẹ̀ panṣágà, àwọn ẹ̀ṣẹ̀ ìwòkuwò, ìwọ̀kuwọ̀, ìréde òru, ọtí mímu, igbó mímu, sìgá mímu, ìyìn òdì, àti àwọn gbogbo irú àwọn ìwà burúkú bá wọn ní. Ohun tóun ò bá fojú fo gbogbo ẹ̀dá, ó ní èmi àti ẹ a gbọdọ̀ ṣetán láti ronú pìwàdà. Èyí ò rí pé Ọlọ́run ìfẹ́ ni Ọlọ́run yìí. Ìyẹn túmọ̀ sí wípé gbogbo àwọn ìwà, gbogbo àwọn ọdún kò ní ṣe pẹ̀lú iye ọdún ta ti wu ìwà burúkú sẹ́yìn. Tà bá ṣáà ti ṣetán, tà bá wá sọ́dọ̀ rẹ̀, tà sì ronú pìwàdà ní tòótọ́, yóò gbàgbé gbogbo ẹ̀. Ó tiẹ̀ ti lè pa àyàn. Ó tiẹ̀ ti lè kó gbogbo orílẹ̀-èdè jẹ. Kódà ó tiẹ̀ ti lè fẹ́, ó lè fẹ́ ọkọ ọ̀rẹ́ rẹ, kó fẹ́ ìyàwó ọ̀rẹ́ rẹ, kó gba oríṣiríṣi, kó ṣe àwọn ìwà burúkú tí wọ́n gan mọ̀ pé ìwà ìburú jáì. Ó sọ fún ẹ wípé ṣáà ronú pìwàdà. Òun ṣetán láti fojú fo gbogbo ẹ̀dá. Òun ṣetán láti gbà ọ́. Òun ṣetán láti sọ ọ́ dọmọ. Torí wípé kò sí ẹni tó burú jù tóun ò lè gbà. Kò sí ẹni tóun ò nífẹ̀ẹ́. Òun fẹ́ràn gbogbo ènìyàn. Ìfẹ́ náà ló fi hàn fún ọ lénìí. Ó ní má wo ohun tó ti ṣe. Má wo wípé ẹ̀ṣẹ̀ yìí pọ̀. Ṣé Jésù á lè dáríjì mí? Ṣé á lè gbà mí? Ó lóun ó gbà ọ́. Ó ní máa bọ̀. Ó ṣetán láti fojú fo gbogbo ẹ̀dá. Ohun tó ń fẹ́ náà ni wípé ìwọ ṣáà máa bọ̀ lọ́dọ̀ mi. Ǹjẹ́ o ṣetán? Mo rọ̀ ọ́ daddy àti mummy. Mo rọ̀ ọ́ bọ̀dá mi àti sister mi. Wá sátọ̀ Jésù. Ó ń pè ọ́ lónìí. Ó ní máa bọ̀. Ronú pìwàdà ẹ̀ṣẹ̀ ní tòótọ́. Òun sì gbàgbé gbogbo àìṣedédé rẹ. Mo gbàdúrà fún ọ ní orúkọ Jésù Kristi Olùgbàlà. Oore ọ̀fẹ́ àti agbára láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, láti gbà á, láti ṣiṣẹ́ lórí rẹ̀ àti láti kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀ pátápátá, láti gbẹ́kẹ̀lé Jésù Olùgbàlà, láti sìn ín pẹ̀lú ọkàn rẹ. Kó Olúwa kó fi fún ọ. Kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀ lórúkọ Jésù Kristi.